má bẹ̀rù ìjọ yìí wọ́n ṣe wí òun ló máa wí ayé mọ́ ó dáni lójú. ṣé bó ṣe máa wí ayé mọ́ ó ní máa ṣe ṣẹlọ má ṣe wá ìsinmi máa ṣe wá ìsinmi máa forògbé olùkórè ń bọ̀ ojú Olúwa mi wo iṣẹ́ rẹ̀ àwọn áńgẹ́lì mímọ́ ń kọ́ wọn ìbáṣeré lè tàbí ibi èrè iṣẹ́ rẹ̀ ní ìwọ yóò gbà. ẹ gbọ́ orin tí Makoko ló kọ orin ẹ̀ ń gbà yẹn lọ ó ní kí ìwọ kó tó débẹ̀ ńkọ́ wàá ṣiṣẹ́ wàá pa òfin mọ́ wàá fẹ́ràn ọmọnìkejì rẹ bí ara rẹ bí bẹ́ẹ̀ kọ́ o bí bẹ́ẹ̀ kọ́ o bí bẹ́ẹ̀ kọ́ o ó ń tọ́ra rẹ jẹ ni. ṣé wọ́n gbọ́ orin yẹn. wọ́n gbọ́. nítorí tiwọn lọ́ fi kọrin ẹ̀ ń gbà yẹn lọ ó dẹ̀ ti wà ńlẹ̀ ẹ̀rí wọn ní ìgbà ìkẹyìn rèé o ìgbà ìkẹyìn rèé o abẹ́ òfura. ṣé nígbà tí Jésù máa padà dé fíù ní gbàgbọ́ tí èèyàn bá lẹ́yìn. láyé bí ẹnikẹ́ni tó bá ti rìn ní ọ̀nà ìparun ló ń lọ. ẹnikẹ́ni tó bá ti rìn ní ọ̀nà ìparun lórí ọ̀nà ìparun ni tí ò pé méjì ìparun ni ìyẹn tẹ̀ máa parun ṣáà ni ó ṣe rí nìyẹn. kí ni èròǹgbà yín ṣàfihàn wájú ìjọ mímọ́ lẹ́yìn ìwà Ọ̀ṣọ́fà tá a ṣe 40 years ẹ̀. ṣẹṣẹ rí ní ọjọ́ iwájú ẹ má jáyà o ká má bẹ̀rù sáà. lọ́nà o. má bẹ̀rù má bẹ̀rù má bẹ̀rù má bẹ̀rù má bẹ̀rù Jésù ni Jésù láìkàgùn ṣẹ́gun dé ọ̀run fàwọn ọjọ́ mímọ́ látọ̀run wá má bẹ̀rù má bẹ̀rù. orin tí wàá tún yé sọ pé Sátánì di àmúre Sátánì di àmúre ìṣẹ́gun kan kò sí fún èṣù ìṣẹ́gun kan kò sí fún èṣù. ẹ má bẹ̀rù má mìkan o ẹ máa ṣọ́nà kẹ́dẹ̀ máa gbàdúrà gbogbo kìnní wọ̀nyẹn ò lè ṣe kó má ṣẹlẹ̀ bàtí gbogbo ń tẹ̀ ń wí wọ̀nyẹn Èkó ló wà. bẹ́ẹ̀ni Èkó that's the fact. ní sáìdì ibi ó dàbí pé ìbẹ̀rù díẹ̀díẹ̀ ṣe wà a ti parí ẹ̀sìn a ti ṣe àwa tá a dẹ̀ fi ṣe kìnní kan gbà ó àtẹ̀mọ́ pé 262 worshippers at that service. níjọ́ yẹn a dẹ̀ ti parí kìnní kan wòlíì kan dẹ̀ ló dé ó dẹ̀ wọlé wá a ti parí ẹ̀sìn ó dẹ̀ kó sẹ́mi ó dẹ̀ ṣàlàyé nígbà yẹn kíní ò tí ì pọ̀ anybody tẹ́mi bá ti bàlẹ́ báyìí àá fẹ́ gbọ́ nǹkan tó fẹ́ sọ ọ̀rọ̀ ọ̀run ó dẹ̀ kó sẹ́mi ó dẹ̀ ní ayọ̀ ó lẹ̀ ń yọ̀. ó dàbí láwọn èèyàn pàtẹ́wọ́ ọ̀sán lókè. no ọ̀tọ̀ tún nìyẹn ayọ̀ ó lẹ̀ ń yọ̀ wòlíì yẹn ló sọ bẹ́ẹ̀ o. ẹ̀yin 262 worshippers ó ní tú orí ẹ̀ pẹ́rẹ́ ni ẹ̀sìn yẹn di tẹ́wọ́gbà gbogbo adomi kí ló ṣe mọ̀ pé kí ó dẹ̀ ṣiṣẹ́ wọlé ni wọ́n bá bẹ̀rẹ̀ sí ní kàyàn àwọn tó dẹ̀ máa kàyàn wọ́n ní nǹkan tó gbórí gẹ́rẹ́ nìyẹn 262 pérégé àwọn fi ṣe kiri kan pẹ́ oore méjì orí ẹ̀ péré ni ẹ̀sìn dì tọ́wọ́gbà irú 260 yẹn 0 àwọn kò ṣe wá ṣọ́ọ̀ṣì èmi tèmi aya mi já because 2 orí ẹ̀ àmọ́ yín tó jẹ́ bóyá mo wà mbẹ́ mi ò sí mbẹ́ mi lọ sí lẹ́yìn ẹ̀
ìmọ̀ náà fi ṣe géètì o ló wà ó jáde wá ó mú mi lọ sí ibi tí wọ́n ti máa wá fún mi ó dẹ̀ gbàdúrà títí níwájú Ọlọ́run ti nìyẹn ó lóun rí mi pé mo wà lórí machine pé mo rán machine lọ báyìí ó ní áńgẹ́lì kan wà ó ní àdá tó wà lọ́wọ́ ẹ̀ ó mú bàjẹ́ ó ló kàn gé ewé àgbọn fáì ó wá fi bó machine ó fi bó machine ó ní mo tún rán tó lọ fi gé mi méjì nígbà tó máa lọ lẹ́ẹ̀kẹta ó wá lọ gé ẹgba ní ẹgba yẹn gùn ó ló wá bẹ̀rẹ̀ sí ní lé mi ó níbi tó ti nígbà tó rí pé ẹgba ló mú dání ìgbà tí mo rí ẹgba ló máa ń sá títí òun wá rí mi ní títí ọlọ́dà ni mo ń sá lọ ó nígbà tí mo rìn jìnnà títí angẹ́rẹ́ wá dúró wá ń wò mí nígbà tí mi dúró tí mo gbójú ẹ̀ tó bẹ̀rẹ̀ sí ní lé mi Ọlọ́run wá rí mi ní ìlú Ọ̀kọ̀là pàṣọpà fún rẹ̀ ó ti tutọ́ sí mi lórí rí Mẹ́líkà ìjà bẹ́ẹ̀ ó tutọ́ ìtọ́ gidi ní ìgbà mẹ́ta fọwọ́pá níjọ́ yẹn Sunday ni mo kúnlẹ̀ mo ń sọ ikún gidi o Olúwa báwo la yé yìí ṣe fẹ́ já sí kí ni mo ti fẹ́ ṣe báyìí kí ni kan igbá o bí tí mo ti ń sọ ikún níbi ìkúnlẹ̀ tí mo ń gbàdúrà yẹn ẹ wá rán ẹnìkan wá ó ní kó lọ pè mí wá nígbà tí yẹn pàyìndà ní bá bẹ̀rẹ̀ ní tójọ́ mo níbo ni bàbá yìí tó fẹ́ rán mi lọ nísìnyí àṣẹ mi nìkan lórí ni kí ló dé mo bú sẹ́kún mo kàn tọ́jú ara mi mo máa yọ Jésù ṣé mo ṣe yíyọ Jésù ọ̀dà mo kàn sílẹ̀kùn sí tìrúmì tán wà mo á wà lẹ́yìn ilẹ̀kùn tí n bá rán ẹ níṣẹ́ jẹ́ kí inú ẹ máa dùn. sórí lókè ní sámà lókè èmi mo sọ yẹn fún yín ẹ mú dání wọ́n kọ Celestial Church of Christ Mẹ́líkà wọ́n kọ ní gbogbo láńgbèjì pátá wọ́n máa kọ sókè á dẹ̀ wà ń bẹ̀ fún ọ̀sán mẹ́ta òru mẹ́ta ó lè jẹ́ àsìkò tiwa bọ̀tí kò lè ṣe kó má ṣẹlẹ̀ ó dẹ̀ lè má jẹ́ àsìkò tiwa after táwọn bá ti lọ ìyẹn lẹ wá gbà wípé ìjọ yìí àtọ̀run wá ní ṣé ara wọn tó ń sá kiri yẹn wọn lè jẹ́ kó má sá mo ti rí oríṣiríṣi sample tọkàn mi balẹ̀ lórí ẹ̀. nípa ti jọ yìí. nípa ti jọ yìí mò ń sọ nípa ti jọ yìí ó gidi àwọn tó dá mi lójú ẹni tó ń dirun filẹ̀ yóò máa dì í lọ ẹni tó ń gbé tàtú filẹ̀ jẹ́ kó máa gbé tàtú lọ àwọn ẹ̀dá kan tó jẹ́ pé ọkùnrin ni ẹ́ oyí rẹ̀ sóbìnrin filẹ̀ jẹ́ kó máa ṣe lọ tó bọ́ kó jẹ́ gidi tó ń ṣe gé filẹ̀ kó máa wọ́n díẹ̀ ló kù díẹ̀ tí ń ló kù ó kù díẹ̀. ayé fẹ́rẹ̀ dé Jésù Olúwa ń bọ̀ wá o òde lọ́sàn tàbí lọ́gànjọ́ níbo lẹ́yìn ó kẹ́sẹ̀ yín gbà. Babajide Nunayan. Most Superior Evangelist Prophet Dr. Jacob Deji Nunayan was born to a humble family at a small village near Port Novo, Republic of Benin, on Thursday, February 12, 1942. His parents, who were devoted Christians, nurtured him very well and ensured he was active in the vineyard of God, just like Prophet Samuel of the Bible times. After a brief romance with education, the young Nunayan, aware of God's hands upon his life for the vineyard, followed his passion for fashion business, specializing in the cutting edge of European lines, especially the French suit
brand after taking his tutelage under a French-style expert in the 50s. He later went into designing sultana in his latter years and was equally famous for his peculiar niche. Despite his love for the fashion business in his formative years, the young J.D. Nunayan was divinely guided to relocate to Nigeria and was specially directed to settle down in Ibadan, which the seer described as Ilu Awon Okola, the city of the ones with tribal marks. In Ibadan, he worked with the Western Nigeria Television, WNTV, where he worked with some creative hands in the programs department before returning back to Port Novo. But the Spirit of God raised a new warning to J.D. Nunayan, instructing him to immediately return back to Ilu Awon Okola with the promise that he will become an achiever in the new land of Ibadan if he heeds the instruction. Upon his final relocation to Ibadan land, he continued worshipping at Celestial Church of Christ, Yemetu Parish, Oyo State, where he grew and remained an active and sound prophet. The young J.D. Nunayan was not just a prophet, he was equally a committed member of the choir. He grew through the rank and file as the late pastor-founder Papa SBJ Oshofa already declared J.D. Nunayan a prophet after an earlier encounter back home in Port Novo. Most superior evangelist prophet Dr. Jacob Deji Nunayan has been a strong advocate for church evangelism, and even till date, he is an evangelist by deed and actions as a result of his activities at CCC Yemetu Ibadan. Báwa nínú ẹ̀sìn tí ò bá tí ẹ̀sìn ò bá pé ìsì wàhálà ńlá ni pátá látọ̀gbẹ̀dẹ̀lẹ̀ nígbà tó yẹ pé láti ilé owó sùtánù òun fi ẹsẹ̀ ṣá òun tẹ ìgò mọ́lẹ̀ òun ṣe oríṣiríṣi àwọn èèyàn tó dúró sí abẹ́ igi wọ́n fi ẹsẹ̀ sí àwọn ọ̀ṣọ́mọ́ wọn bàtà kó tó wá di ẹrù jọ kí ẹ̀sìn òfin bí ìtẹ́wọ́gbà ẹrù pé wàhálà nìyẹn. Ilé wa ó fẹ́ jẹun á lè gbógun tó òtítọ́ ọmọ pàrọ̀ akọ́wọ́ jẹun kì í yóò. And you see that some people, because when you are telling lies because you want to eat, you can never go there and tell it. Èmi ń sọ fún ilé mi pé ọ̀nà òtítọ́ tó lè gbà yín là tó lè gbé yín wọ̀ tó lè mú òkìkí wá ló wà. Àwọn kèǹfèrí asọ́nọ́gbè ní kèǹfèrí ohun tá a rí tó ṣà òrìṣà ohun tí Áárónì gbé lẹ̀ tó dá wàhálà ẹ̀mọ ya wọn tó kún bẹ́ẹ̀ ni wọ́n pọ̀ bàjẹ́ torí ikú àwọn ẹni ibi kò lọ Ọlọ́run ní kọ́bọ̀. The record of the spread of the Celestial Church of Christ across the western region of Nigeria was referenced to its rare enthusiasm. Baba J.D. Nunayan was part of the team from CCC Yemetu Parish that facilitated several other parishes which include CCC Ilesha Parish, Osun State, CCC Ile-Ife Parish, Osun State, CCC Omolore Parish, Ondo State, CCC Omolere Parish, Ondo State, CCC Okitipupa Parish, Ondo State, CCC Agunloye Parish, Ondo State, CCC Ogbomosho Parish, Oyo State, CCC Obalende Parish, Ibadan Street, Ogun State, CCC Isokun Parish, Oyo State, CCC Egbe Parish, Lagos State, and CCC GRA Ojota, Lagos State. Baba J.D. Nunayan, as a mighty vessel in the hand of God, was divinely used to establish more parishes in Nigeria and overseas, which include CCC Hepzibah Parish, Apata, Ibadan, CCC Olowo Parish, Ogun State, CCC Akowo Parish, Apete, Ibadan, CCC Messiah Parish, Ibadan, CCC Hepzibah Parish, London, CCC Rehoboth Parish, London, CCC Hepzibah Parish, Indianapolis, USA, CCC Rehoboth Parish, Detroit, USA, and more. To the glory of God, the first Celestial Church of Christ Secondary School in Nigeria, called Celestial Church of Christ High School, Okeado, Ibadan, was established through his effort in 1983. It is worthy to note that the school's science laboratory was named after the pastor-founder Reverend SBJ Oshofa. Baba J.D. Nunayan, who is also the founder of JDN Radio 101.5 FM Ibadan, is a recipient of many awards of honor across the globe.
He had equally written and published several books, sermons, and theses, which were translated into other foreign languages. Ohun tí a ń pè ní oore ọ̀fẹ́ lágbára púpọ̀ jù. Ohun téèyàn ò gbàwẹ̀ fún, kò gbàdúrà fún, kò torí ẹ̀ lọ sí Haifa. Haifa yẹn ilẹ̀ Israẹli ló wà. Ó kàwé ìjọ̀gbọ́n, ó dẹ̀ gbé nǹkan lé lọ́wọ́. Èèyàn wá jíjẹ mímu lọ. Sábà pé ìrìn àjò ọ̀ṣọ́fà. Ó jọ ti Mósè. Ẹlẹ́ẹ̀kejì, ó tún jọ ti Jésù. Inú igbó ni Ọlọ́run mi yọ sí Mósè. Lẹ́yìn tí Mósè kúrò ní igbó tó bẹ̀rẹ̀ sí ní ọmọ ẹ̀yìn. Inú igbó ni Jésù ń lọ. Mo sọ́rí láti ọ̀ṣọ́fà wo ẹbọ tí iṣẹ́ wọn jọra wọn. Inú igbó ló lọ. Ó lè padà dé tó gbé nǹkan lá. Wọ́n gbé góòlù ní ìjọ yìí. Tó o bá yàgbẹ́ sínú ẹ̀, tí o bá kó, ọmọ ẹ̀ á kó, aya ẹ̀ á kó, ilé ẹ̀ á kó, ọ̀nà ẹ̀ á kó, ẹ̀ máa sùn nínú ìgbẹ́. Baba J.D. Nunayan has raised, tutored, and disciplined numerous shepherds in the Celestial Church of Christ fold, both home and abroad. He has worked assiduously in the church since June 12, 1956, when he joined, rising through the rank to become the number 3 in the Celestial Church of Christ hierarchy worldwide. He is equally CCC International Headquarters representative. Asabe Africa TV recently paid the elder statesman a visit at his Okeado Ibadan residence to find out more about his life as a church leader and equally talk about his relationship with the late Papa SBJ Oshofa, who passed away 4 decades ago. Who is Baba J.D. Nunayan? Who is SBJ Oshofa? What's the state of Celestial Church 40 years after Oshofa? And what's the future of the church in 40 years' time? Find out these and many more in this broadcast as we speak to one of the patriarchs of the Celestial Church of Christ worldwide, Baba J.D. Nunayan. Enjoy. Well, it's a very wonderful, lovely day in the city of Ibadan. Somewhere here at Okeado, we are here to interview the number 3 of the Celestial Church of Christ worldwide in the person of Most Superior Evangelist, Prophet Dr. Jacob Deji Nunayan. And we are at number 1 Church Street, Okeado, where the Celestial Church of Christ is situated. That is the International Cathedral. We are going to talk about the 40 years after Oshofa, after the demise of Oshofa. We are celebrating 40 years after the founder, the pastor founder, in the person of His Eminence, the very revered Pastor Samuel Bileu Joseph Oshofa. We appreciate the virtue that the church has given to a lot of citizens across the world. We appreciate the stand of the church in ecclesiastical development. We are going to be talking to Baba Deji Nunayan about the birth of Oshofa, the reign of Oshofa, life without Oshofa, and what is the future for Celestial Church of Christ. Just at the gate now, we're also going to talk about some liturgical experiences, and you are going to know much about Celestial Church. You are going to know more about Baba J.D. Nunayan. And at the end of the interview, you are going to learn not just about Baba Nunayan, but about Celestial. And it's just one Celestial, one pastor, one fold. Baba Nunayan is number 3, and we appreciate the fact. We thank his entourage, we thank his media team, we thank everybody. Let's go in to talk to Baba J.D. Nunayan.
that they just have some doctrinal issues. I want to tọ́ wa sọ́nà náà àwọn nínú ìjọ yìí àwọn kankan wà tó ti kọ nínú ìwé nínú blue book pé bá ṣe ń ṣe but a rí ní Benin lẹ́jọ́ ẹ̀ta ní Edo State pé àwọn kan ń pera àwọn olóbìnrin wọ́n máa ti ń dájọ́ lẹ̀ wọ́n lead ìjọ láti máa dúró síwájú ìjọ wọ́n máa ṣẹ̀sìn wọ́n máa gbọ́ pẹ́ níwájú pẹ́ nínú ìjọ sẹ̀lẹ̀. Another one don happen inside Benin o, make everybody come, make I come here. Before we think say Sele don't spoil, it never spoil. But now for Benin, everything don't scatter, everything don't pafoka. Woman don't they conduct service. So see this woman in the front of altar, she they ring bell. Before we think say that only Simon where women they do, or women they do then they receive Thanksgiving. This one finish everything, he finish job, he they ring bell. And this church they under Reverend Pastor Gabriel Omoge. The church now CCC El Modija Parish, and that church was promoted to special district headquarters. The church is situated at number 2 Osani Way Imode Street off Ogbede Street, the back of Oha Market, Sapele Road, Benin City, Edo. We don't tell you now before, say now this Edo people now this person say let finish, then spoil them, you know remain. This our sister Osonya Day Osanye Rume. Now she be the patron, now she build her parish, now she still be the shepherd in charge and prophetess in charge of her own parish. You know, say she dey happy, she dey smile because she look at her business center finish, say yes, so God don't bless me, oh, now my business center be this, I can do anything where I want. I beg, Pastor Ben Omoge, where they Nigerian houses, making her help us go Benin, because this woman, she dey spoil the face of everybody. She don't scatter the face of Pastor Ben Omoge, where be Dows's pastor. Scatter the face of all Celestia finish everywhere. She kneel down, they conduct service. That one no finish, oh. She dey use black soap. If you check that, you go see black soap. Selena, you use black soap. You dey see she dey collect offering. She dey collect Thanksgiving. People they do Thanksgiving, she go stand for the front like saying that she be the shepherd. And she they even preach, they do even Oreo Fair, you know, she they do all this benediction and all of those things. She they do everything and she they do Now wow, I think I don't say I'm finished for this Celeste. I don't know say woman feel ring bell for Cele. Watch am. She don't ring bell. Ew! Cele don't pafuka for Benin. And you get one man where they take them get post. Super Evangelist Shola A Love. Are you truly the shepherd in charge of CCC El Modija Parish? Because we don't understand what they go on for that parish. If like say you just dey like figurehead, like cover face. But the person where they in charge, now she they conduct service, so now she they ring bell. And it be like say she gets several altars. Like there's one in the main church, there's another one by the corner where she they use to do all those things. How can this be a special district headquarter? And the shepherdess in charge of the parish, they go through away concussion inside river. They just abuse environment anyhow. We don't see finish. Oh. And most superior evangelist Frank Oshin, you will be say you be at Diocesan head for Benin. Which work you they do? We don't know the work where you they do. Oh. No be like this, Papa SB Joshua. Start this Celestial Church. The one where you they do now with all your business center way full under your authority. We don't understand. Call them to order because they don't spoil this church finish. See another drama here where they happen. Oh. We don't understand. Oh. Most superior evangelist Prophet Godwin Imolohe, MPIC, General Superintendent Edo State, your attention is needed. Our woman go they ring bell, go they collect offering, go they do Simon, they do preaching, they do teaching, they do decree, they do all kind of things. We don't understand what now they do. Oh. If not like this, now one scatter Sele, this one tire everybody. Oh. Sister Osanya Day, you have to repent and give your life to Christ. Oh, because even in the constitution of Celestia, everything where you they do is contrary. See, make una see, oh, then give them appointment. Say they've elevated you to become a special district headquarter, and you know now you go to collect money. They bring it returns. They bring harvest levy. You know, I go through all the letter. In fact, it entire me. Let's even go to the Constitution of Celestia. Let's see section 189 of the Constitution of Celestial Church of Christ, 1982. And that Constitution speaks about the role of female members. The Constitution says that section 189, for emphasis, it is repeated here that female members during menstruation are not allowed to come within the premises of the church. Section 190 says in Celestial Church of Christ, women are not permitted to preach the sermon or read the lesson or make announcements during church devotional services. Instead, they are
they are not allowed to perform any spiritual functions connected with conducting of service in the church. This one just carry herself near the altar, begin to ring the bell. She no get time to waste for anything. In Celestial Church, under section 191, under no circumstance shall a woman say the grace during devotional services or led men in prayer. This is in accordance with St. Paul's injunction in 1 Corinthians chapter 14 verse 34 to verse 35. And in the book of Genesis chapter 3 verse 16. Even in section 192, the Constitution of Celeste say that women are not supposed to be the ones to preach or even perform spiritual functions in the church. Right? But see, all this time suffering, now our madam go pray. All the men go kneel down. So many drama they happen for this Benin where my eyes don't see and I don't tire. And I be they talk on that time. See, all the people who don't do Thanksgiving finish, they don't kneel down. Now, our shepherdess in charge, they pray. The prophetess in charge of the parish, they pray. Baba Ben, your mother, they don't spoil this eleo. All these diocese people, they don't spoil ele. Even trustee everywhere. Now everywhere this nonsense deal. It they happen everywhere. There's no parish where this nonsense no day. So we need to take charge, and all our pastors, they need to wake up to reality. Not be only to the collect money, to the collect it mean nine and the sabi. A lot of parishes, we don't do so many work for CRC. We don't call out so many women under CRC. We don't even tire. There's a lot of parish who have mentioned their name. And one of the reasons why we they talk this thing, they say, now so women will be prophetess. Now then they cause all this drama. Now then they do all this nonsense when I go they see everywhere. And then get the mind. You they conduct service, they ring bell. You get the mind, even record yourself. You can't even post them on TikTok. To talk, say, you don't send anybody and nothing where anybody feed you. Even your pastor no feed do anything. That's why you are ringing the bell in the front of an altar and you are conducting service and you are leading prayers. You are doing all kind of spiritual functions. Men are kneeling down in your front and you lay hands on them. Dáyàtọ̀ tó jẹ́ àgbà ẹ̀mí tẹ́jẹ́ bàbá fún gbogbo wa kí lè rí síwá nǹkan bẹ́ẹ̀ yẹn. Ó dìpẹ́ndì eré àtàn wà àtàwọn tó tún wà ń bẹ̀ láti ṣe. Ní sáìdì tèmi bá wà mi ò kì í gba obìnrin láàyè tó yẹn kó kọjá boundary tàbí kó kọjá ààyè ẹ̀ èèwọ̀ ni èèwọ̀. Kí obìnrin lọ máa lo aago, kí obìnrin máa wọnú pẹpẹ, kí wọ́n máa sọmọ lóhùn nǹkan burúkú ni. Ẹni tí wọ́n bá ti fi, ó dìpẹ́ndì ṣá, ṣáìdì ibi tó wà, àtàwọn tí wọ́n jọ ń ṣe. Ǹjẹ́ ẹ̀sán wà fún kan àwọn tó jọ ṣe tó ń gbà tí pápá ò lè sọ pé ṣé pápá fúrẹ́ lẹ́ni sà. Àánú náà làwọn yẹn ń lọ. Just like that. Ó ti wá, ó ti kìlọ̀ ní tó yẹ ká ẹ̀ ṣe, ní tó yẹ ká ṣe. Ó ti wá, ó ti kìlọ̀ ẹni tó bá dẹ̀ sọ fún tí ò bá gbọ́ ní tó bá wájú. Oríṣiríṣi nǹkan la tún rí bíi kí èèyàn máa dirun jọ kí wòlíì ló ń dirun wọ fọ́kànnà ojúgbó ní Ṣàngó. Àwọn míì ṣe wọ́n búra, àwọn míì ṣe tàtú, Mother Celestia tó ṣe tàtú. Irú àwọn nǹkan wọ̀nyí la rò yí pé pápá wọn fóun sí bàtà wà láyé wa Kọ́ṣọ̀fà àti ẹ̀sìn tó gbé kalẹ̀ àti ìlànà. Báwo ni ìlànà ṣe lè yọ àwọn nǹkan ìdọ̀tí wọn? Ìmí inú ìjọ míì gan sẹ̀ wọ́n tẹ̀ gba oyún sẹ̀ lẹ́mìí wọ́n gbóbìnrin kó máa fi nǹkan oṣù wá jọ́sìn. Èmi kan wọ́n ní aṣọ káṣọ tó bá wù ó lè gbé wọlé, kò bá jẹ́ dúdú, kò bá jẹ́ pupa, kò bá jẹ́ gbogbo nǹkan tí ìlànà tako kọkùnrin máa lu etí kí ọkùnrin wọ́n máa fi ìkan wà tárí tó ń fi ataṣọ pẹ́ ataṣọ bàtà rodo ní ìjọ ọmọ ìṣọpẹ́ àríwá nǹkan báyìí àgbọ̀ nígbà yìí bàbá Ọ̀ṣọ́fà á dẹ̀ mọ̀ pé Olúwa wà pẹ̀lú ẹ wà pẹ̀lú wọn ìyẹn la ṣe nínú àwọn kan tá fi ń wá yín kiri ni. Ṣé àwọn pé nínú nǹkan burúkú lóúnjẹ wà? Nínú nǹkan burúkú lóúnjẹ. Ní ayé táwa ń sìn ní nínú nǹkan burúkú lóúnjẹ wà. Ókè bẹ́ẹ̀ ṣe sọ ẹ̀ ń sìn ọkùnrin dirun ó lè hó ó lè ṣe ó máa fi pa owó
ikú dẹ̀ ni ikú ni nínú nǹkan burúkú ló ń jẹ wà ó dẹ̀ wà ó wà nù. Deuteronomy 22 That's right. verse 5. Ní ọkùnrin kò gbọ́dọ̀ mú ojúṣe tó obìnrin tí obìnrin wọ̀. Bẹ́ẹ̀ni tó bá ṣe ìríra níwájú Olúwa. Ẹ̀dẹ̀ rántí wípé nígbà tá a dé májẹ̀mú tuntun Jésù sọ pé òun ò wá láti pa òfin run bí kì í ṣe pé láti mú ṣẹ bọ̀tù síbẹ̀síbẹ̀ wọ́n dorí ẹ̀ kodò wọ́n dorí ẹ̀ kodò àwa ni ká wá ṣọ́ra ní ibi tó ti ń fi ata ṣọpẹ́ ta ló olùṣọ́ọ̀bù tó ń bẹ̀ ta ló ríran ẹ̀ ńbó ló ti wá ńbó ló ti bẹ̀rẹ̀ tiẹ̀ ẹ̀kọ́ wo ló ní. ó yẹ kó sáàkì ẹ̀ Yes. wọ́n lé kúrò ní àwùjọ ó fẹ́ bá kíní jẹ́ ni bẹ́ẹ̀ ó fi ìríra yí kí ló ti ń pè ó fẹ́ bà ìlànà jẹ́ ó tẹ̀ ti bà ìlànà jẹ́ ìlànà yẹn ó bà jẹ́ gan ní oṣù kìíní kan ṣe rí ọ̀run àpáàdì máa gbàlejò bàjẹ́ kẹ́ẹ̀dẹ̀ wá wo earlier the other one. yes sir. Which one the other one? Heaven. Ọ̀run rere. Èèyàn díẹ̀ ibẹ̀ yẹn joro bàjẹ́. Ó joro sà. Ó joro. Earlier. Ọlọ́run ni o. Ó joro. Ó ṣe àwọn èèyàn ló máa. A gbọ́dọ̀ ṣiṣẹ́ ká tó débẹ̀. Ó máa ṣiṣẹ́. Ẹ gbọ́ ẹ gbọ́ orin tí Makoko ló kọ orin yẹn gbà yẹn lọ. Ó ní kí ìwọ kó tó débẹ̀ ńkọ́. Wàá ṣiṣẹ́. Wàá pa òfin mọ́. Wàá fẹ́ràn ọmọnìkejì rẹ bí ara rẹ. Bí bẹ́ẹ̀ kọ́ o, bí bẹ́ẹ̀ kọ́ o, bí bẹ́ẹ̀ kọ́ o, ó ń tọ́ra rẹ jẹ. Ṣé wọ́n gbọ́ orin yẹn? Wọ́n gbọ́. Nítorí tiwọn lọ́ fi kọrin yẹn gbà yẹn lọ. Ó dẹ̀ ti wà ńlẹ̀. Àwọn ọmọdé àṣẹlẹsẹ àtọ́ ń ṣe tàtú iná nǹkan ìlú mi ò tẹ́tí pé 60 adéjọ 40 àwọn tó ń jà fúyè yẹn tó pọ̀ báyìí àti àwọn ọmọ ṣe ń róye yẹn gbà. Kókò wọṣọ that's it. Bàbá ìgbà ìkọládá ní task force ok ẹ wo àwọn parish nsìn wọ́n gbé hip hop takasufe tó ti ṣe tattoo gbogbo orí ẹ̀ tó ti dán wọ́n gbé àsìkò rí wọ́n làwọn ṣe cantata night wọ́n pè ní ankara night níbò míì wọ́n tún máa pé ankara àwọn nǹkan tí papa ọ̀ṣọ́fọ̀ òfìlẹ̀ níbi tí a ti láwọn olórí ẹ̀mí tí a ti ní ìwé orin tó ń tọ́ka sí orin ẹ̀mí wọ́n gbé Portable wá ọlọ́dájú wọ́n lè gbé Pasuma wá ìfà ìkọ́ntẹ̀mẹ̀ gbé Táyé Currency wá oríṣiríṣi àwọn olórin wọ́n ń gbé wá àwọn tó ń pẹ́ra wọn ní broda tó yẹ pé gbogbo orí wọn lọ ti di òkè àwọn tó ti bóra. àmì tàtú ní gbogbo ara wọn scorpion lóríṣiríṣi mother celeste àti máa wo ẹ̀yìn ẹ̀ báyìí scorpion èmi tó bá ṣe ara lẹ̀ báyìí tàtú sà dáàdì kí ni ọ̀nà síwájú lẹ́yìn papọ̀ ikú apá wọn bínú sà. ṣẹ́rí wọ́n ní ìgbà ìkẹyìn rèé o ìgbà ìkẹyìn rèé o abẹ́ òfura. ṣé nígbà tí Jésù máa padà dé fíù ní gbàgbọ́ tí ìwọ̀n bá lẹ́yìn. láyé bí ẹnikẹ́ni tó bá ti rìn ní ọ̀nà ìparun ló ń lọ. ẹnikẹ́ni tó bá ti rìn ní ọ̀nà ìparun lórí ọ̀nà ìparun ni tí ò pé méjì ìparun ni ìyẹn tẹ̀ máa parun ṣáà ni ó ṣe rí nìyẹn. kí ni èròǹgbà yín ṣàfihàn wájú ìjọ mímọ́ lẹ́yìn ìwà pọ̀ ṣọ̀fà tá a ṣe 40 years. ṣẹṣẹ rí ní ọjọ́ iwájú ẹ máa jáyà o. ká má bẹ̀rù sáà. lọ́nà o. má bẹ̀rù má bẹ̀rù má bẹ̀rù má bẹ̀rù má bẹ̀rù Jésù ni Jésù láìkàgùn ṣẹ́gun dé ọ̀run fàwọn ọjọ́ mímọ́ látọ̀run wá má bẹ̀rù má bẹ̀rù. orí tí wàá tún yé sọ pé Sátánì di àmúre Sátánì di àmúre ìṣẹ́gun kan kò sí fún Èṣù ìṣẹ́gun kan kò sí fún Èṣù. ẹ má bẹ̀rù má mìkan o ẹ máa ṣọ́nà kẹ́dẹ̀ máa gbàdúrà
gbogbo kìnìún wọ̀nyẹn ò lè ṣe kó má ṣẹlẹ̀ bàtí gbogbo ń tẹ̀ ń wí wọ̀nyẹn Èkó ló wà. Bẹ́ẹ̀ni. Èkó. That's the fact. Ní sáìdì ibi ó dàbí pé ìbẹ̀rù díẹ̀díẹ̀ ṣe wà. Ọ̀dọ̀ àwọn tọ̀hún náà ló ń ṣàn débi. Ẹnu ń gba nǹkan burúkú sára. Wọ́n ẹgbẹ́ awo gbogbo ẹ̀. Gidi tí ò fi ṣe kìnnìún náà. Bẹ́ẹ̀ni. Ẹ má bẹ̀rù ìjọ yìí wọ́n ṣe wú. Òun ló máa wú ayé mọ́. Ó dáni lójú. Ṣé bó ṣe máa wú ayé mọ́? Ó ní máa ṣe ṣẹ lọ. Má ṣe wá ìsinmi. Má ṣe wá ìsinmi. Máa forògbé olùkórè ń bọ̀. Ojú Olúwa mi wo iṣẹ́ rẹ̀. Àwọn áńgẹ́lì mímọ́ ń kọ́ wọn. Ìbáṣeré mi tàbí ibi. Èrè iṣẹ́ rẹ̀ ni ìwọ yóò gbà. Àwọn nǹkan tí ẹ̀ ń fẹ́nu bà yẹn Èkó ló pọ̀ sí. Èkó ní gbogbo ẹ̀ wà. Èkó ló pọ̀ sí nǹkan burúkú. Lòmíì lọ wẹjú. Lòmíì kò sáfẹ́ ríran ṣá. Lòmíì lọ sí Benaglan. Lòmíì lọ bo àwọn nǹkan tí ò sí lájẹ̀ ń dà. Ẹ̀ẹ́dẹ̀mọ́ tó ń ṣe wọ́n. Wọn lè gbàdúrà, wọn lè gbàwẹ̀. Láti lè gbàdúrà kó gbàwẹ̀. Àwọn pẹ̀lú oríṣiríṣi. Wákùwà náà máa wá. Bí kìíní bẹ́ẹ̀. Ìgbà tí ẹgbà ṣe lọ mo fẹ́ mọ̀ báwo lẹ ṣe rí ya because ẹni Ìbàdàn tẹ wá a máa ń gbọ́ kíní kan fún àwọn tó fẹ́ ṣiṣẹ́ yìí wọ́n ní àwọn tí a pè láyàn àwọn tààrà láṣẹ lóko bẹ́ẹ̀ àwọn tó ń ṣe oríṣẹ́ yẹn kì í fẹ́ gbà níbẹ̀rẹ̀ ayé sì lára àwọn èèyàn tó ń dájọ́ lẹ̀ tí wọ́n ń ṣe tó ń lọ gba nǹkan tó ń rìn nǹkan mọ́lẹ̀ wọ́n gbà tí oúnjẹ lẹ́lẹ́ wọ́n wá sí Ìbàdàn báwo lọ́ọ́ ṣe arrest yín sà. Àwọn táìmù yẹn that's on 1956 ìjọ́dẹ̀dẹ̀ Ìbàdàn ní 1962. 7 years after. 7 years after. Mo ti máa jẹ ìmọ̀ wá. Gbọ́dọ̀ ní lọ́ọ̀kì kan ẹni wí àti bá dé wọ́n máa ń gbà tèmi. Ọ̀dọ̀ mi kàwé pé téèyàn pé òwò tá a kà yẹn bọ́tẹ́ ẹni wí àti bá dé bí kíní WNBS West Nigeria Western Nigerian television lọ́hùn-ún ọ̀gá tí ó ṣe kíní Àdìsá ó fàgbà tèmi bàjẹ́ ó ní àwọn èèyàn bíi 122 ó ní kí n lọ ṣe olórí wọn. As media head media department. Bẹ́ẹ̀ ni ń ṣe olórí wọn. Bẹ́ẹ̀ nǹkan tó bí tí bàbá fi dẹ́n tó ní rédíò lé ní lọ́nà. Nǹkan mi ló tún sọ yẹn. Ọ̀run ló tún gbé yẹn wá. Ẹ̀mí kan fi tẹ́tí ní experience yẹn ni. Ó ti o. Èmi sọ lọ aṣọ ni mo gbọ́ pé bàbá. This one is celebrate bàbá. Ṣé rí ìgbà tí mo ṣe kìíní kan ìgbà tí ìjọ yẹn ṣe ìgbà tó yá mo á decide pé mo padà sílé níwájú Ọlọ́run àti ènìyàn. Mo padà sílé ìgbà tí mo padà sílé ni mo ṣẹ̀ṣẹ̀ wá lọ ń kọ́ṣẹ́ tailor bẹ́ẹ̀ ni ọ̀gá wa France ló ti lọ kọ́ṣẹ́ tiẹ̀ àwa táde àwa lọ́dọ̀ ẹ̀ 43 apprentice bẹ́ẹ̀ ni mo ṣẹ̀ṣẹ̀ wá padà lọ mo lọ ń kọ́ṣẹ́ mo lè ṣe ọdún mẹ́ta bẹ́ẹ̀ mo lè ṣe ọdún mẹ́ta. Alẹ́ nìkan tí a máa lọ ń gbàdúrà lọ́dọ̀ ẹ̀ ṣẹlẹ̀ ni o bọ̀ tó ríran ju àrìjàn náà ta lọ tá a bá dọ́dọ̀ ẹ̀ tí a bá ní break mo máa ń sáré lọ́bẹ̀ láti lọ ṣọ́nà níwájú Ọlọ́run àti ènìyàn mo débẹ̀ ń jẹ́ nígbà tó kàn mí tí mo kúnlẹ̀ wá ní arákùnrin ẹ̀mí ní kò jí wa láàárọ̀ kùtù ẹ̀mí ló ní kò jí wa láàárọ̀ kùtù pé tó ń bá ti fẹsẹ̀ tẹ́lẹ̀ gbára ẹ máa gbàdúrà fún mi
mo dẹ̀ ní kẹ̀kẹ́ kan kẹ̀kẹ́ aláfẹsẹ̀wà. Ibi tí mo dẹ̀ ń gbé kò jìnnà sí ibi tí wòlíì yẹn wà Abraham. Mo á gun kẹ̀kẹ́ mi débẹ̀ ǹjẹ́ mo débẹ̀ mo ṣe kan gate ìmọ̀ náà fi ṣe gate o ló wà ó jáde wá ó mú mi lọ sí ibi tí wọ́n ti máa wá fún mi ó dẹ̀ gbàdúrà títí níwájú Ọlọ́run ti nìyẹn ó lóun rí mi pé mo wà lórí machine pé mo rán machine lọ báyìí ó ní áńgẹ́lì kan wà ó ní àdá tó wà lọ́wọ́ ẹ̀ ó mú bàjẹ́ ó ló kàn gé ewé àgbọn fáì ó wá fi bó machine ó fi bó machine ó ní mo tún rán tó lọ fi gé mi méjì nígbà tó máa lọ lẹ́ẹ̀kẹta ó wá lọ gé ẹgba ní ẹgba yẹn gùn ó ló wá bẹ̀rẹ̀ sí ní lé mi ó níbi tó ti nígbà tó rí pé ẹgba ló mú dání ìgbà tí mo rí ẹgba ló máa ń sá títí òun wá rí mi ní títí ọlọ́dà ni mo ń sá lọ ó nígbà tí mo rìn jìnnà títí áńgẹ́lì wá dúró wá ń wò mí nígbà tí mi dúró tí mo gbójú ẹ̀ tó bẹ̀rẹ̀ sí ní lé mi Ọlọ́run wá rí mi ní ìlú Ọ̀kọ̀là. Ìlú Ọ̀kọ̀là wọ́n ní ìlú Ọ̀kọ̀là wọ́n ní mo ti gbé bẹ̀rẹ̀ rí mo fi inú fẹ́ dọ̀ padà mi ò lọ kó wá mi kó bá ó ní ibẹ̀ yẹn lòun ti rí mi ó ní ibẹ̀ yẹn ni mo ti gbilẹ̀ ní pápá oko tútù ó ní mo gbilẹ̀ bàjẹ́ mẹ́díkà mo á bú sẹ́kún kí ni mo fẹ́ lọ ṣe mo ní kó wá nǹkan tó máa ṣe tó bá lé mi ní kí n jáde jáde kẹ ṣe bọ́ọ̀ lọ sọ pé ó ní nǹkan tó ń torí ẹ̀ àbí kẹ̀kẹ́ yẹn mi ò lè gùn mọ́ ṣe ni mò ń tì padà sílẹ̀ mo á ń ronú pé irú àkóbá ò rẹ̀ lẹ̀ Mo ṣe tó mú yàn ronú. nígbà tó di ijọ́ kẹta àwa lọ church níjọ́ Wednesday àti late àwọn tó dẹ̀ late wọ́n ti fi igi dáná àwa tá a late àpọ̀ wọ́n ti ń ṣẹ̀sìn lọ wòlíì kan bínú láti ṣáìdì bíi ilẹ̀ àánú nìyẹn máa lọ ó dúró ń bí wàá jìyà wọ́n ní kó máa lọ kí ló ń ṣe ń bí kíni kò ìgbà àwọn èèyàn bá dojú bò mí wọ́n ní gbọ́ kí ló ń sọ fún ẹ tẹ́lẹ̀ mo ní kò yé mi ẹ bá mi wò ó. ohun tó wá sọ wípé máa lọ sí ìlú Ọ̀kọ̀là. Ìgé bẹ́ẹ̀ ìlú Ọ̀kọ̀là ìlú àwọn alámàlà. nǹkan tó gbé mi padà Síbàdàn nìyẹn. ṣé rí gbogbo ohun tó wá ń ṣẹlẹ̀ nǹkan tó ń sọ that was in 1965. 1965. Ó ga ọ 1965. bí ìrìn àjò yẹn bó ṣe rí mi. Tẹ́ fi wá padà wá sí ìlú Ìbàdàn. ibi tí mo dẹ̀ ń gbé tẹ́lẹ̀ Mọ́kọ́lá ni mò ń gbé. ìgbà tó ń rí mi gbàrà ó ti dé kíní kò ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní yọ̀ mọ́ mi. wọ́n ní kí wàá dé sọ́dọ̀ àwọn wọ́n ní kí wàá sùn sọ́dọ̀ àwọn tẹ́lẹ̀ kan ìgbà wọ́n dùn yín. dáadáa. lẹ́yìn làwọn ó dà jẹ́ Michael àti Gabriel. náà ọ̀tọ̀ tún nìyẹn. ìjọ máa ń lálẹ́ wò. Another story nìyẹn. That's another line. Lẹ́tún wà yẹn. Irú yẹn sì tẹ́ ìsọ̀rọ̀ sí. Jẹ̀mẹ̀tù náà ni mo wà. Mo dẹ̀ ń gbé Mọ́kọ́lá. Ẹlẹ́yẹlé. Elizabeth Road tẹ́lẹ̀. N bá sọ̀kalẹ̀ kọjá sódì kejì. Ibẹ̀ ni ṣọ́ọ̀ṣì yẹn wà bọ̀ sí Jẹ̀mẹ̀tù ni. Mọ́kọ́lá. Ẹ̀gbẹ́ mi ló wà. Bọ̀ sí Jẹ̀mẹ̀tù ni mò ń lọ.
eléyìí tẹ́ ẹ sọ yìí pé bí ọ̀rẹ́ mi kò rí kò sùn ní wá ó sì wà láyé nìsín bẹ́ẹ̀ni ó wà lákùrẹ́ bẹ́ẹ̀ni ọmọọba bẹ́ẹ̀ni ìgbà ó ń ṣiṣẹ́ ní secretariat ó dẹ̀ wà lórí ipò kan fún ọdún 8 wọn promote ẹ̀ tí wọ́n bá fẹ́ promote wọ́n á yẹ ó wá sọ fún mi wípé kí n wá nǹkan tí máa ṣe fún òun pé kó n bá lọ fún interview kó n lè pass bẹ́ẹ̀ ni mo wá ní kó gbàwẹ̀ kémi náà gbàwẹ̀ àwẹ̀ lájọ gbà mo wá mú un lọ sí inú igbó orí àpáta mo ṣe kúnlẹ̀ gbàrà sáìdì ìbéèrè mi kúnlẹ̀ sí òun kúnlẹ̀ báyìí ní orí àpáta àti kúnlẹ̀ gbàrà ǹjẹ́ mo rí báyìí ó wá láti bí ó dúró kàkà yìí ó ní orúkọ òun ní báyìí èkejì tó ń wá ó ní orúkọ mi báyìí àwọn méjèèjì yẹn ló ṣe báyìí wà wọ́n ṣe ṣe báyìí wọ́n ṣe ṣe bẹ́ẹ̀ yẹn sáínbọ́ọ̀dù sẹ̀lẹ̀ inú ìhó ilẹ̀ ló dé wò jáde inú ìhó ilẹ̀ mo ní kí lè léjà n bá lajú mo lajú mi ì rí nǹkan kan mo tó díjú mo tó rí níwájú ọlọ́run sílẹ̀ up to now this ìran gidi wà ìran irọ́ ó tún wà bọ́tẹ́ lẹ́yìn tí mo ń sọ fún yìí ògidì ni tó jiná nígbà tá a wá gbàdúrà tó mọ nǹkan ní mo ní ọ̀rẹ́ mi mo ní nǹkan báyìí ni mo rí o nǹkan báyìí ni mo rí o ó ní tí a bá ti lọ sí ṣọ́ọ̀ṣì ní Yemẹtu àwọn kan wà tó yẹ pé wọ́n máa ń wá láti Òkè Àdó yìí wá sí Yemẹtu ó ní kí n sọ fún wọn mo ló tí o n sọ fún yàn kí lè fẹ́ kí n ṣe olùṣọ́àgùtàn lọ n ṣe olùṣọ́àgùtàn iṣẹ́ mi tí mo kọ́ ẹ̀ dáadáa inú ẹ̀ ni mo ti ń ṣe mo dẹ̀ ní room and parlour ẹ̀mí àti ìyàwó mi ìyẹn ń ṣiṣẹ́ ní secretariat ìyẹn ọmọ káwé so ńgbà tá a máa dé church níjọ́ sọ Friday nìyẹn Friday ìgbà tá a máa dé church níjọ́ Sunday that's Friday December 28 nìyẹn 28 29 níjọ́ Sunday ti bọ́ sí December à ń pè ọkùnrin kan ní sọ́jà nìyẹn tiẹ̀ àwọn máa ń ṣe military officer ó máa ń ṣàgídí ó dẹ̀ ní kíní wọ̀ yẹn bẹ́ẹ̀ ó bá pè mí à ń gbọ́pẹ́ lọ́wọ́ ó bá pè mí pé kí n wá mo ní ṣe bó rí pé à ń gbọ́pẹ́ tá a bá ti ṣe kí ni mo dẹ̀ wà lára àwọn tó gbọ́pẹ́ èmi lẹ́ni tó kéré jù láàrin ọmọ dúró sẹ́gbẹ̀ẹ́ àwọn méjèèjì yẹn nígbà tí mo á bọ́ ta ó lóun rí nǹkan kan bẹ́ẹ̀ ni ọlọ́mọ alágbára ó ní òun rí tí church dé Òkè Àdó ó dẹ̀ ní agbára díẹ̀ nínú àwọn ìrìn àjò wọn yẹn ó lé mi ní olùṣọ́àgùtàn bẹ́ẹ̀ ṣe rí nígbà tí ó wá gbé mi òun gbé fẹ́lẹ́lẹ̀ ó dẹ̀ ní wíǹgì kan yàrá mẹ́rin ní sáìdì kan ó dẹ̀ gba wíǹgì kan délẹ̀ ó ní kẹ́jẹ́ ká máa bẹ̀rẹ̀ níbí mo ní rárá mo ní ibi kan náà sọ fún mi àwa wà lẹ́nu ẹ̀ títí iye àyẹn fi lọ nígbà tó di January 21 má forí kan wá bàbá Paul má forí kan ó wá ó máa ń wá tẹ́lẹ̀ yẹn bó ti wá ọ̀dọ̀ mi ló máa dé sí a máa tójọ́ a máa ṣe ó lóun rí nǹkan kan the third time lẹ́ẹ̀kẹta òun ló wá ṣàlàyé ó lóun rí pé àwọn èèyàn kíw ẹni wọ́n pọ̀ o ẹni wọ́n kíw wọ́n ju 50 lọ ó ní tí wọ́n bá kíw ó ní àkàbà yẹn wọ́n gbé díkì ní báyìí ẹni bá ti ń lọ tó bá débi kan wọ́n á jábọ̀ ó ní kí ni ẹ̀ wá ń ṣe súnkẹrẹ gbàkẹrẹ ó wá kàn mí ó yẹ kàn mí èmi náà ń gùn lọ ìyẹn nísìnyí mo kọ́ lẹ̀ ó wà lọ́dọ̀ mi mo kọ́ ọjọ́ yẹn dáadáa mo nílẹ̀ fún ọjọ́ iwájú bẹ́ẹ̀ ni Málíkà ó níbi tí àwọn èèyàn ń dé tó ń jábọ̀ yẹn ó lóun rí màlẹ́kà méjì lókè
Tán yọ sí inú igbó. lọ́nà inú gbọ́ kọ́ lè léyìn Lọ́nà àwọn ọgbọ̀n wọn padà àwọn ní àwọn yẹn wá nọ àwọn méjèèjì tí wọ́n fà mí sókè ní ṣe fà mí sókè yẹn. Málíkà ó ní aṣọ tí mo wọ̀ ọ̀tọ̀ ó ní ó ti ní aṣọ tí wọ́n ó ní dẹ̀ bọ́ lọ́wọ́ mi fún mi lọ́wọ́ kíní kan igbá ó ní kíní kan máa bẹ̀rẹ̀ iṣẹ́ máa bẹ̀rẹ̀ kíní kan máa ṣe àdúgbò yẹn bẹ̀rẹ̀ nǹkan tó ní ká ṣe ẹ ṣe ìgbà tó máa di January yẹn 21, 27, 21, 22, 23, 24, 25 èmi àti Máforí kan a wá bá Kọ́lápọ̀ Ìṣọ̀lá a bá lọ sí Port Harcourt tó jẹ́ fúnmọ́nà dáadáa bẹ́ẹ̀ ni èmi àti ẹ̀ bá a ṣe rí ni. first Nigerian governor of Ọ̀yọ́ State. dáadáa bẹ́ẹ̀ ni a wá bá lọ sí Port Harcourt because òun ní àwọn òyìnbó tó máa ń bá a ṣiṣẹ́ àwọn ibi tó ti ń rí epo kìíní òun ló máa ń ṣe survey ẹ̀ bó ṣe ní Kọ́lápọ̀ Ìṣọ̀lá mọ́tò la gbé lọ a kúrò níbí ní aago 7 láàárọ̀ a dọ̀hún ní aago 11 àbọ̀ lálẹ́ nítorí mọ́tò yẹn radiator ẹ̀ bẹ́ a bá rìn díẹ̀ a dúró a rọ mi sí a sábà dọ̀hún ṣá ṣe nígbà tá a máa aṣọ ọjọ́ 7 lọ́hùn nígbà tá a máa padà dé náà a gẹ́tì ibi tá a kọ́kọ́ ló gbàrà fún church. A dẹ̀ lo ọdún kan bẹ́ẹ̀ ọdún kan péré àlọ́ bẹ́ẹ̀ la wá rí báyìí. sí ibi báyìí. Ilẹ̀ ńlá ẹ̀ ilẹ̀ agbára yìí. Bọ́ọ̀rọ̀ irin yẹn Málíkà. bọ́ọ̀rọ̀ irin yẹn bó ṣe rí nìyẹn. ilé pákó. Ilẹ̀ yìí oríṣiríṣi nǹkan àmì ló wà ń bẹ̀ ibi tẹ kọ́ fún mọ́tò pápá wà ń bẹ̀ yàrá pápá náà wà ń bẹ̀. Ó wà ń bẹ̀ o. Ǹjẹ́ ibi báyìí jẹ́ táwọn àwọn lè fẹ́ wá láti òkè òkun sí kó tẹ̀ wá gbàdúrà yín jẹ́ a lè sọ ní di tourist center. wọ́n wà ṣe bẹ́ẹ̀ gbọ́ tẹ́lẹ̀ kan ń pè mí lóṣù. yàrá kan tún wà fún dáadáa wọ́n lè ṣe kọ́ wà wà ṣebí méèlì àwà yìí ń sùn láì náà wọ́n tẹ̀ máa ń wà ibi tí àwọn ibì kan wà lẹ́yìn a máa ń gbà wọn láyé ń bẹ a máa ń rẹ́ǹtì ẹ̀ wọ́n máa sanwó nítẹ́ẹ̀dì kan lọ sí hòtẹ́ẹ̀lì máa wà láyìíká wọ́n á ṣe ọjọ́ 7 tó máa jẹ́ 2 weeks wọ́n máa ṣe àdúgbò ẹnìkan yẹn ṣe wà láti Austria yẹn ṣe ló ti padà lọ wọ́n wà. Ìṣòro á tẹ̀síwájú. láyé ìdáwọ́ dúró. Bàbá wo ló ṣe rí orúkọ yín yẹn ó ní agbára jù àmì bàbá JD Nunayan anyway láti porúkọ yẹn báwo ló ṣe nísẹ̀lẹ̀ ó máa ń shake number 3 báwo lè ṣe ẹ̀yin tẹ́ gbórúkọ yẹn dání báwo lè rí lára yín sà it's a very huge name. èmi ò tẹ mọ mi tẹ èmi ò ìjọba ti gbórúkọ yẹn bí ìpayà máa ń wà fáwọn èèyàn bí bàbá JD Nunayan bí jagaba. Báwo lè rí lára yín gẹ́gẹ́ bí ẹni tí wọ́n lórúkọ fún ara ẹ̀? náà mi ò tẹ̀ wá mọ̀ bí ṣe bọ̀tí tó kínkínní kan á wà ń bẹ̀. Bẹ̀yà kéèyàn tó máa ṣe gbogbo yẹn lórí ọ̀ṣọ́fà fún rẹ̀. Ó ti tutọ́ sí mi lórí rí. Málíkà ìjà. Bẹ́ẹ̀ni, ó tutọ́ ìtọ́ gidi ní ìgbà 3. Fọwọ́pá kí ló ní ìtumọ̀ yẹn machine yẹn wà ń bẹ wà ń sálẹ̀ ń bẹ yẹn sí wà ń bẹ tí mo rán ṣe tí mo níjọ́ yẹn mo kọ́ṣẹ́ nílé mo dẹ̀ padà dé ní ilẹ̀ mọ́ ikọ̀ ọba kan ìyàrá tí mo gbà ń gbà ọ̀rẹ́ mi tí mo sọ wípé Àkúrẹ́ tó wà lákúrẹ́ ọmọọba òun ló sanwó ilé yẹn ibẹ̀ ni mo dẹ̀ ń wà ṣé wàhálà yìí máa ṣe kìíní ni bàbá rẹ̀ bá dẹ̀ dé ń bẹ̀ ó lè rán mi lọ sí Makoko a ní kí n lọ ọbẹ̀ lọ bá wọn má dẹ̀ lọ ó lè rán mi lọ sílé ó máa kọ lẹ́tà
ó kọ fúnra rẹ̀. ní pápá fún dáadáa lẹ́tà kí ni wàhálà ìlọsí yunifásitì kí ni wà ní ó kọ ṣọfà kọ lẹ́tà ó kò jẹ́ pé ráìtì ẹ̀ ó tóbi ó dẹ̀ dùn ká èmi náà ó tóbi ní wọ́n máa fi ṣe kí ni a ní kí n lọ bí báyìí níjọ́ yẹn Sunday ni mo kúnlẹ̀ mo á sọ ikún gidi o Olúwa báwo la yé yìí ṣe fẹ́ já sí kí ni mo ti fẹ́ ṣe báyìí kí ni kan igbá o bí tí mo ti ń sọ ikún níbi ìkúnlẹ̀ tí mo ń gbàdúrà yẹn ẹ wá rán ẹnìkan wá ó ní kó lọ pè mí wá nígbà tí yẹn pàyìndà ní bá bẹ̀rẹ̀ ní tójọ́ mo níbo ni bàbá yìí tó fẹ́ rán mi lọ nísìnyí àṣẹ mi nìkan lórí ni kí ló dé mo bú sẹ́kún mo kàn tọ́jú ara mi mo bá yọ Jésù tí a mọ̀ ṣe yíyọ Jésù lọ́dà mo kàn sílẹ̀kùn sí tìrúmì tán wà mo á wà lẹ́yìn ilẹ̀kùn tí n bá rán ẹ níṣẹ́ jẹ́ kí inú ẹ máa dùn. mo á sọ pé mo ní bàbá inú mi dùn sa inú ẹ ò dùn mo sọ pé mo ní bàbá yẹn tó fẹ́ rán mi lọ. ṣé ẹ ríro bẹ́ẹ̀. ó ti yé yìí lọ́pàá ti rí i. kí ni lọ bí báyìí fún mi yẹ sà n bá sáré lọ mo kò sáré lọ mo wá padà dé mo ní mo wá sọ fún mi pé mo ní papa mo ti lọ nǹkan báyìí ló sọ kò tẹ̀ dá mi lò. nígbà tó máa dijọ́ kẹta ní tí ọ̀rọ̀ ìtàn yẹn wá ni mò ń sọ yẹn là ń tírèdì débẹ̀ ọ̀rẹ́ mi kan ó fún mi ní £10 ọ̀rẹ́ mi yẹn ó sì wà láyé nìsín olúwo bẹ́ẹ̀ni obìnrin kan yẹn náà fún mi ó yá mi ní £10 ó jẹ́ £20 yẹn ni mo kó lọ sóògùn pa Ọ̀yọ́ mo lọ ra machine mo wá fún Haúsá ní Chile mẹ́ta Haúsá ló wá rú machine lọ sílé bọ́dẹ̀ ṣe rú lọ ọ̀dọ̀ pípi tí papa wà ló gbé machine yẹn lọ mo ní kó gbé ní sọ́mbẹ̀ ta lórí machine mo lé mi ní sà kúnlẹ̀ bí tí ìtọ́ yẹn ti jáde nìyẹn ó ní Ọlọ́run mi èèyàn méjì ló yá lówó Ọlọ́run mi sanwó yìí nígbà tó gbàdúrà màmá yá máa ń dúró báyìí pápá wà báyìí mo dẹ̀ kúnlẹ̀ mo di machine tí mo dì mú yẹn machine wà ń bẹ́ di sin mo máa fi ń ṣe àríkọ́gbọ́n ẹ̀ kọ̀ọ̀kan bẹ́ẹ̀ machine yẹn wà ń bẹ́ ó wà ń bẹ́ ó léèyàn méjì ló fi ṣe kéde kan ìgbà bí tí ọ̀rọ̀ pé ó tutọ́ lébi lórí ìjáde yẹn èèyàn méjì ló yá lówó Ọlọ́run mi sanwó yẹn padà ìgbà tó máa di ọ̀sẹ̀ tó tẹ̀lé alátiṣe òun ló wá ó ní kí n bá òun rán aṣọ akọrin mo dẹ̀ sọ pé yé báyìí aṣọ àkàkúrẹ́ ti gbogbo owó yẹn ṣá mo ní a máa rí aṣọ ọ̀pá kan sílẹ̀ méjì aṣọ àkàkúrẹ́ ti ẹ̀ ṣá gbogbo ẹ̀ ó ní £5 ó ní kò ní sí aṣọ tó dà mo ní aṣọ tó dà nígbà tí mo dé ibi tí mo ra aṣọ ní wọ́n sílẹ̀ kan àbọ̀ ọ̀pá mo ra aṣọ mo dẹ̀ wá dé mo rán gbogbo owó yẹn ò ṣe gbàtà láti ṣe dé tó ní aṣọ ti dájú mo ní kò tẹ̀ tó iye tí àjọ kakórè tí ó ní náà bóyá bàbá bóyá ọmọ nǹkan tó ń sọ eléyìí kò gbọ́dọ̀ dín ní sílẹ̀ mẹ́wàá kò dẹ̀ tó yẹ ó kó owó lulẹ̀ kó tó ní kíní bẹ́ẹ̀. bí ọ̀rọ̀ machine fi ṣe kíní wá ní bọ́ọ̀rọ̀ ẹ̀ bó ṣe kíní èmi kọ́ ni mo wà níbí. Kristi bàbá owó ní ká jẹun pẹ́ lẹ́nu bẹ̀rẹ̀ ó fa ọ̀fun ní òfẹ́ jẹ́ àdìpé iṣẹ́ pọ̀ níwájú bàbá wọn ti dúró dé yìí níta ń sìn láti ìlú òyìnbó láti everywhere but ẹ jọ ẹ bá wa fún àwọn èèyàn ní ìlú òyìnbó àwọn ṣẹlẹ̀ kájúgbà wọn fẹ́ gbọ́ ọ̀rọ̀ ẹnu yín pé
ǹjẹ́ àwọn kan ti sá kúrò ń jọ nígbà tó ń ta wọn ní Ọ̀fà ìbá bínú sáà pé mo sọ ilé wọn ta wọn ní Ọ̀fà wọn sáré àná ẹlòmíín sá lọ sí MFM ẹlòmíín lásì sáà sí àwọn church aláṣọ ara wọn lọ́jọ́ mọ́ kí lẹ fẹ́ sọ fún àwọn èyí tó ń gba ọgbẹ́ tó wà wò pé ìjọ náà ti ta wọn lọ́fà táìmì ò rí bẹ́ẹ̀ torí ẹ̀yin ni old generation Celestial àtẹ̀ṣe wà tẹ̀dẹ̀ jẹ́ atọ́nà kí lẹ fẹ́ sọ fún àwọn ọmọ ìjọ káàkiri gbogbo àgbáyé tó ti ṣáko lọ. ọjọ́ ń bọ̀ mẹ́ríkà ọjọ́ ń bọ̀ sórí lókè ní sámà lókè èmi mo sọ ẹ fún yín ẹ mú dání wọ́n kọ Celestial Church of Christ mẹ́ríkà wọ́n kọ ní gbogbo láńgbèjì pátá wọ́n máa kọ sókè á dẹ̀ wà ń bẹ̀ fún ọ̀sán mẹ́ta òru mẹ́ta ó lè jẹ́ àsìkò tiwa bọ̀tù kò lè ṣe kó má ṣẹlẹ̀ ó dẹ̀ má jẹ́ àsìkò tiwa áfítà táwọn bá ti lọ ìyẹn lẹ wá gbà wípé ìjọ yìí àtọ̀run wá ní ṣé ara wọn tó ń sá kiri yẹn wọn lè ṣe kó má sá kò mọ̀ pé àbọ̀ ràǹbá nọ́jà kò dẹ̀ síbi tí wọn ò sí kò síbi tí ò sí kò síbi tí ìṣe ò sí ó pọ̀ bẹ́ẹ̀ yẹn nígbà tá a ṣe kò bá tó tí ó bá wà ní àwọn sámà Celestial Church of Christ Greece do Christian Celestial of kìnìkan ìgbà owó ẹ bẹ́ẹ̀ àgúnwíwé ọlọ́tọ̀ adẹ wà bẹ́ẹ̀ gbogbo èdè náà máa fi kọ́ gbogbo ayé rí ìgbà yẹn lẹ máa tó gbà wípé ṣé mo nǹkan tó bá sọ wípé kíní ọkọ ìkẹyìn ọkọ ìkẹyìn kí ṣojú bọ̀rọ̀ kí ló ń já yín láyà. the last boat. observation. kí ló ń já yín láyà kí ló lè tó yẹn kò sí ìyáyà o. mo ti rí oríṣiríṣi sample tọkàn mi balẹ̀ lórí ẹ̀. nípa tíjọ yìí. nípa tíjọ yìí mò ń sọ nípa tíjọ yìí. ó gidi àwọn tó tó dá mi lójú ẹni tó ń dirun filẹ̀ yóò máa dì í lọ ẹni tó ń gbé tàtú filẹ̀ jẹ́ kó máa jẹ́ tàtú lọ. àwọn ẹ̀dá kan tó jẹ́ pé ọkùnrin ni ẹ́ oyè rẹ̀ sóbìnrin fílẹ̀ yóò máa ṣe lọ tó bọ́ kó jẹ́ gíndé yẹn tó ń ṣe gé oyè fílẹ̀ ó máa wọ́n díẹ̀ ló kù díẹ̀ tí ń ló kù ó kù díẹ̀. ayé fẹ́rẹ̀ dé Jésù Olúwa ń bọ̀ wá o. Òde lọ́sàn tàbí lọ́gànjọ́, níbo lẹ́yìn ó kẹ́sẹ̀ yín gbà. Kìnní ni ẹgbà ilé yìí lọ. Kìnní ni gbogbo ibi tí ìjọ wa wà. Chọ́ọ̀chì wà. Ogbobi eléyìí sample London ni kìnìún Indianapolis ni America kìnìún Benin ni bẹ́ẹ̀ni kìnìún Michigan bẹ́ẹ̀ni amọ̀dé alàdáfíà ni Àpáta ni Ìbí ni Mother Church bẹ́ẹ̀ni. Kò tẹ̀tí ìpè ó kù kò tí gbogbo ayé láti gbé Jésù ga ní ìjọ káàkiri gbogbo àgbáyé gbogbo ẹ̀ náà lẹ́ò rí lórí fọ́nrán tó ń lọ tó ń bọ̀ gbogbo ibi tí parish wà tí gbogbo yín ti fẹ́ jọ́sìn gbogbo ọmọ ìjọ tó fẹ́ darapọ̀ àti gbogbo àwọn tí wọ́n fẹ́ ẹ̀sìn òtítọ́ ẹ̀sìn tó ní má jẹ̀mú ẹ wà ní Amẹ́ríkà ni o ní Europe ni o tí ẹ mọ̀ pé ẹ fẹ́ jọ́sìn ẹ fẹ́ foríbalẹ̀ níbi tó lápẹẹrẹ tí àmì ọ̀ṣọ́fà wà àwọn bíbá yìí náà ni ẹ ó máa rí àwọn ibi tó wà lórí fọ́nrán àti fóònù nọ́mbà tẹ́ máa pè
a fẹ́ dúpẹ́ lọ́wọ́ bàbá wa ọpẹ́ yìí ó tóbi jù ọpẹ́ náà tóbi jù because kò easy láti mú wọn mọ́lẹ̀ kò easy láti bẹ̀ wọ́n ṣùgbọ́n mo dúpẹ́ pé ẹ̀mí mímọ́ ó gba ìṣàkóso àwọn èèyàn bàbá ẹ ṣe wọ́n ẹ jẹ́ kí ìjọ mímọ́ kó ẹ jẹ́ kójú ti ìjọ nítorí pé 40 years pápá ti lọ bàbá wa the number 3 worldwide bàbá most superior evangelist prophet doctor J.D. Nunayan JP bàbá rere ni bàbá ẹni ọ̀wọ̀ ẹni àmì òróró ẹni tí gbogbo ayé tó ń jọlá wọn nípa oore ọ̀fẹ́ Jésù Kristi àti nípa ìpè Papa SBG Ọ̀ṣọ́fà ohun tí a sọ léde nípa ministry Papa SBG Ọ̀ṣọ́fà ni 40 years after his transition to heaven tí ìgbà míì tí a tún máa wá ní oore ọ̀fẹ́ láti tún rí wọn tó bàbá tún gbà à fẹ́ kí ẹ máa wà ní ẹ̀mí gbogbo ẹ̀yin tẹ́ wà ní ìjọ tí kò bá yín lára mu wá ibi tí ó ti tọ́ ibi tí áńgẹ́lì yín wà ní agbára Ọlọ́run ìjọ mímọ́ ìjọ Celestial àgbè ògbó bàbá afẹ́fẹ́ gbàdúrà fún gbogbo everybody. Mímọ́. Jésus-Christ. Mímọ́. Ja. Holy Michael. Mímọ́. Ayé la máa ṣe ká tó sọ̀rọ̀. Ntẹ́yàn bá dẹ̀ ṣe láyé ìpín ẹ̀ náà máa fún tó bá di ọjọ́ alẹ́. Àwa kọ́ la ní ayé. Ìgbà àti àkókò la ní. Ní ìgbà àti àkókò tá a ní lórúkọ Jésù má jà mọ́fọ̀. Àmín Jésù Kristi. Àwọn ènìyàn tí wọ́n ń wò mí. Mílíkà. Ọlọ́run Olódùmarè ní wíwá sáyé tẹ́ ẹ wá sáyé atẹ́gùn ibi kò ní fẹ́ sí yín. Àmín Jésù Kristi. Gbogbo bíkíbi tí ọ̀rọ̀ yìí ó dé ìjáyà ìnira lórúkọ Jésù jẹ́ kí ilẹ̀ kó gbè mí. Àmín. Ja ilikaba hadia. Bàbá Ọ̀ṣọ́fà 40 ọdún tó ti lọ láàrin wa ó wá kù àwa ara wa Ọlọ́run Olódùmarè má jẹ́ àṣẹ darí. Àmín Jésù. Gbogbo inú ilé tí ogun wà àdúgbò tí ogun wà lórúkọ Jésù lọ́bẹ̀ tààràtà ogun yìí jẹ́ kí ilẹ̀ kó gbé mì. Àmín Jésù. Wàhálà tó wà ní gbogbo àgbáyé Amẹ́ríkà wàhálà wà ńbẹ̀ Canada wàhálà wà ńbẹ̀ UK Europe wàhálà wà ńbẹ̀ ká má tẹ̀ wá sọ ti ìlú aláwọ̀ dúdú ní Nàìjíríà ní àpapọ̀ kò síbi tí wàhálà sí ní Àbújá wàhálà wà ńbẹ̀ Ọlọ́run Olódùmarè náwó agbára rẹ sí gbogbo tí mo dárúkọ yìí agbára Sátánì káàdánù. Àmín. Àwọn ènìyàn tó gbé sípò tí àsìkò tí wọ́n ń lò lọ́wọ́lọ́wọ́ tí àsìkò tí wọ́n tí ò tí expire tó dẹ̀ wà lẹ́nu ẹ̀ ogun ṣiṣẹ́ lé dànù. Àmín. Celestial ní àgbáyé Celestial nìkan kọ́ gbogbo ẹlẹ́sìn pátá mùsùlùmí ni o Catholic ni o CAC ni o Methodist ni o Kérúbù ni o Anglican ni o Kérúbù and Sẹ́ráfù ni o Olúwa Ọlọ́run Olódùmarè ó lé ara ó lé ẹ̀mí má jẹ́ kó jà wọ́n. Àmín. Iná kíná tó ń jó lábẹ́ ilé wọn tí kò ṣeé sọ síta látọ̀run bomi pa. Àmín. Jẹ́ kí àlàáfíà
jẹ́ kó tọ̀ wá. Hílà hílò gbígbé ni pa dídá nǹkan rú nítorí oúnjẹ bàbá káàdànù. Gbogbo àgbáyé má jẹ́ ó pòfo. Pàtàkì jùlọ Nàìjíríà má jẹ́ ó forí ṣọpọ̀. Bẹ̀rẹ̀ láti orí títí débi tó dé dúró sí bá mi dì wọ́n mú. Àdúrà yóò gbà. Á dára fún yín. Ẹ lu àlùyọ. Àṣẹ ti bàbá. Mímọ́. Tọmọtẹ mọ́. Mímọ́. Ó bà lẹ́yìn. Gbogbo ẹnikẹ́ni tó bá ti ń pè ọ́ lẹ́sẹ̀kẹsẹ̀ dá wọn lóhùn. Jésù ló wà. Lórúkọ Jésù. Àlíyá, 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 hallelujah. Ó dàbọ̀, ẹ ṣé o, God bless you so much.